glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo hun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti aye re afon emi fi igbagbo soro ni oruko Jesu ti Nazareti mo ne aye re ma fon oruko Jesu ki lo le pa lowo lowo ti o ti te olowo ki lo n wa kiri to le pa o ma te olowo loruko Jesu ko wa be aye re wo wa ni eri loruko Jesu Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan Mustafa JP Baba Sebi Oba o fe si se iyanu itusile igbega ona bayo lo se eleyi o iwo na wa ni riri ise agbara lojo Sunday ninu isi ologo lago mejo uro smoker abo wa wo bi olorun se ntu awon eyan re le ojo Wednesday ni pati eto aba je mu yen agbara lati sebi oba ago be so uro si meji lani opo awon eyan ti re ti pe fun mi ase ti bale o mo ti ndare re se ni gugu ona opo wo le ma je mu ati awon lori emi lo ba pelu apostle SMO Mustafa JP baba sebi oba sise ranse o ma je ki si ami ati yanu to se yo fo wo na ru dara po ma won mo lorun ni ijo Seed of Christ Golden Church International that your religious express tabi airport road e so fo lo kada pe oja orisun ba le lo ni obi e so kale ni sebi oba pastor ase atagbara to ma mu oja bi oba o na bali oloruko Jesus eh emi awon woli agbara Israel mo gbadura gbogbo en to ngbo mi emi o mo sugbon ta ba ri agbara kan to mo ni to eloju ala e moju to lo fe gba ire lowo e loruko Jesu awon adana sun amen je ma dara fun o amen Jesu oluwa wa amen mo gba pe aku idaji loruko Jesu adura wa yo gba amen mo se ki wa le kan si pe aku abo si abala ala loruko Jesu a o ri anu gba amen lady evangelist e ba mi wodo yin alawo lo wa nbe baba woli ìránṣẹ́ yìí ní òun láàlá wípé wọ́n kó ògùn sílẹ̀ fún òun ní ojú oorun bíi tablet ògùn ẹ̀jẹ̀ paracetamol lóríṣiríṣi wọ́n sì fi omi tútù sí wọ́n ní kó òun lò ó òun sì gbé òun sì lò ó bẹ́ẹ̀ ni òun tají. Àmọ́ kí pé o kú oríire èyí ni dá lójú àlá tí dókítà bá fún ọ ní ògùn tó dára ní ojú àlá tó bá lò tí í ṣe ògùn tí ó lòdì ìyẹn túmọ̀ sí ìlera pípé èyí ni dára loruko Jesu wa ri anugba amen onku jide ba mi wodo yin sala wa nbe apostle ase kan tara yin bo sara mi ni iranse lala pe odo lohun ti fe pon mi apo titi o wa fi ti se ko fi pon mi se iru odo wo se kanga abi odo awon odo so awon odo ti bi ti bi ni okay apo ti n wa ri sinu odo ko wa lo le ko lo wona abayo ngba ti o pada di bata ti pora bata mi do tun wa ba ni ajaku ni igba to lo wo aba de lade ba te o ba ni ese yawo egbe yawo egbe ta tin wi o ti ku loju aye o ti ku loju aye be ni sir alayi ni o nilo adua e je ki n bere ni eti odo kanga to ti n pon mi iyen tumo si to bere ba n fa omi ninu kanga o tumo si igbe yawo e ma de o apo titi wiun apoti loju ala o tumo si apoti oro o ti wa ko sinu kanga iyen ni pe ibuku e ti ko sinu igbeyawo ninu igbeyawo lo ti nibukan now ewu to wa nbe ni o fe yu apoti yen amo bata ti nbe lese re bata yen na ko to ri mo bata tumo si igbeyawo again o ma se o now igba ti o wa ri bata o wa ni ese iyawo egbe to ti ku to yo kene ni agbara pupo iyen ni pe ogbodo mura daada tori bata to to ba nle ajaku ni ogbodo gbadua ota ti gba igbeyawo kuro lowo e
then ibuko ile ti ko sinu egbeyawo lai se pe o wa ninu egbeyawo ibuko ye ko to te o lowo o ma le oko ta de ko mo won ti elomiran ti fe aloku oko iyen ni pe oko oloko ni won seku sile sugbon loju alaye olodun ti wo bata na so o ma lo gbadura oluwa gba igbeyawo ati apoti oro mi gba pada fun mi lo fi ojo meje gba awe fufun ko ba se be ni oruko Jesu o ma gba pada amen gbogbo en to gbo mi emi fe ran oro jade ki iwo na ko da sami se mo pe nkan kan sele awon opolopo ti na sele ni oju ala elomiran o ka ala si ani alago ala tumo si itoni mo gbadura gbogbo en to gbo mi gbogbo ti aye ti jagba lowo e lati oju ala loruko je o ya ma gba pada gba pada amen o ya gba aye ra fo Jesu oluwa wa amen ipe yi fo o a ipe yi fo o ipe yi fo o a ipe yi fo o olorun alagbara nla oba ti o yi pada gbogbo eniyan ni mo fo gbolo yi jade si bi won ba ti gbagbo mo kede si aye re ni oruko Jesu eni to ran mi ni se loruko re ni mo so fun o pe ogo re to sapamo o ma jade wa amen ti eni ko gbagbo bi wo ba ti gbagbo iwo ma ri ogo Olorun ta ba ri ti aye ti so di oku ninu aye re emi wi loruko Oluwa to da aye ati orun loni o ma so ji pada amen aye re ma fo amen wa ni testimony amen bo adura amen Jesu Oluwa wa amen loruko Jesu iyanu o sele amen a le aro yi mo fe ko gbagbo ni to ba ti gbagbo iyanu gboro sele apere gbagbo ti o ba ti fe lo je ko wa ni to si iwo lomo to fa lo bi apere gbagbo emi kan ba bless e ni Jesu bless e kan jo si nigba to bless e awon eyan ti gbagbo ba awon bo te bless e o ko fowo kan ohun na lo ran jade ko di gba ti wo ni fowo kan ko tori yanu bibeli wi pe o ran oro re jade o ran oro re jade elder lion o ran oro re jade o se kini o o si mu won lara da agbara be ninu oro papa julo oro Olorun bi won ba de gbo ti o ba de ti gba gbo dandan ni ki ori iyanu oro ti mo ran jade o da bi asotele si aye re bi asotele lo je si aye re to ba de gbagbo to ba ti grapple e iyen de ti e toro ba ti jade awon kan loni mo ran oro jade loruko Jesu aye re ma fo amen ni ojo kan Maria iya Jesu ati Jesu won jade lo si bi igbeyawo ni jona kankan sele eja wo na wejo hanu de orikeji e kuku bere lati ese kene e kade ese karun kilowi ni ijo keta yes ati nse igbeyawo kan ni Cana ti Galilee yes iya Jesu si nbe nibe aha ati pe Jesu ati awon omo eyin re aha pelu si ibi igbeyawo yes nigbati wine si tan iya Jesu wi fun pe aha won ko ni wine aha Jesu wi fun pe kini se temi ti re aha obirin ye yes wakati mi ko ti de aha iya re wi fun awon iranse pe ohun kohun ti o ba wi fun yin Eshe mama re ti damo o ti maru omo to bi awon abiyamo bo ki yin ejere awon omo yin amen awon abiyamo won mo maru omo ti won bi awon omo kan be lati gba to ti wa ninu oyun ni iya won ti mo da won mo yo ti mo pe eleyi nti o yare nti o yare nipa ala ti won la nipa iriri won lara omo awon angeli ti won ba be farahan lati je ki awon obi ko mo ru omo ti won fe bi iya ni won saba ma n koju si ti won ba so afi ti oko ba je iranse Olorun won saba ma je awon obere ni awon angeli ma n ko si eri pe
nipa ta fa bi Johanu angeli o farahan oko sakaraya ngba ti yen o gbagbo file o lo bayawo e ninu ile iyawo lo wa ba soro iyawo de se kini o de gbagbo nipa ti o to fa bi Jesu ko ba Joseph soro ta o lo ba Maria Maria lo lo ba soro akoju si o ase lore mejeji o wa no we luku ni ori kini awon kan woye ti e ba kiyesi dada o ma nje ki awon obere ko ma mo awon omo won wa gbo je sare fun oni imoran eyin obere to lo ba farahan to ba mo ikan to je olu omo ninu awon omo re mo gbe soju iwo fi si inu e toju awon omo yin papo loruko Jesu gbogbo awon omo yen won ma je yan laye ni ojo na o lo ba Jesu Jesu ni wakati mi o ti to gbo mi dada ta ba so fun pe asiko re o ti to iyin o ni ko mo ri yanu o wakati ti Jesu fe bere se abi ati iyanu ko ito ni akoko na Jesu si wa ni omo odun 12 e de mo pe nigba ti Jesu jade here patapata o ti wo gbo odun so gap ye ti po ta ba ni asiko re o ti to iyin o ni ko mo ri iyanu awon ti o se igbeyawo wa ni titan ile ti su won le jade lati ra wine mo mo so nipa oro tin ba ti ran oro jade ko grapple e tori pe o ma se yaru sare tewo e bayi mo sure fun o ni oruko Jesu ohun ti aye ti gba lowo e o ya gba pada amen ni ojo na wine tan iya Jesu oloba Jesu oni wine ti tan o iyan ni kilo kan mi se mi mo daje ogbe yawo ni o le wo woran wa kan si soro won wakati o ti to mo etu mi lati boja yo mo ti je da mi mo o se leyi o oju oworo ti ore mi o nigba tan conclude o wa lo ba awon oniyawo pe e lo bomo mi amon to ba ti so fun yin e se opolopo ma ni mistake laarin yen ti woli ba ri kan se kini kan wa se se yiri ewo wa yiri ewo se wa ni se le to wa ni se le right wa ni se le da wa ni so ye ku se le wa iwo ti aran mi si ko to ba wi fun o iwo se imi wa ni ko wa biblical iyin o kan e ohun to lo ba ni ko se lati enu wuli gbogbo ti be ninu bibeli a se imi si orun la fi ko sibe a se imi si orun ni woli fi ma soro jade egbo ti je so fun won e kawe fun mi ikoko kuta omi mefa ni egbe kale nibe ikoko kuta omi mefa ni wo gbe kale sibe yes gege bi ise iwenu mo awon ju gege bi ise iwenu mo awon ju okoko won gba to iwon ladugo meji tabi meta yes Jesu wi fun won pe e pon mi ku ikoko won ni won si kun won si kun won titi de ti o si wi fun won pe e bu jade nisisi e bu jade nisisi ki e si gbe to olori ase lo won si gbe lo mo de be nko bi olori ase ti si to omi na wo omi ti aso di wine ni ti ko si mo ibi ti o ti wa sugbon awon iranse mo ibi ti o ti bu omi na wa yes olori ase pe oko iyawo o si wi fun pe olukuluku eniyan a ma ko gbe won ni rere kale nigba ti awon eniyan ba si mu yo tan nigba na ni mu eyi ti ko dara to be wa sugbon iwo ti pa won ni dara dara yi mo titi o fi di sisi o to ti mo fe mu jade niye so pure wine bi be ni so pe awon iranse to gbe omi omi ni won gbe lo won fi igbagbo won gbe lo igba to ma dowo e o di wine apare igbagbo ti nbe niwaju re ohun to ba fe lo fun nigba to ba debe ti ikan yen nilo ni ikan yen ma to si apere igbagbo ni bo fe gbadua si apere igbagbo e loni o de gbodo ri iyanu loruko je ta ba ran mi si o esami mo wi loruko Oluwa ti o da aye ati orun ni oni yi apere igbagbo re o ma se se iyanu amen o ma se se agbara amen o ma se se iyanu amen o ma se se agbara amen bo adura amen Jesu Oluwa wa amen engineer ba mi gbe ri wole ka to wonu adura kilo jasi ewe ewe konyi ati bi ti e tin pe owo pe ni oruko mi ni Adewale Abosede lati
ilé ìjẹ̀bújẹ́sà kíni tó lọ wá sí fún yín mà. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé Mustapha. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tí ò fi Mustapha sílẹ̀. Mo dúpẹ́ wípé mo pe ìpè Mustapha ó dẹ̀ jẹ́ mi. Mo pè ní kọ̀rọ̀ ìyàrá ó jẹ́ mi ní gbangba. Mo dúpẹ́ lórí ọmọ mi ọmọ ọdún mẹ́ta. Abẹ́ rẹ̀ wú. Kò sí ibi tí mi ti gbé lọ. Kò sílé aláwo tí mi gbé, kò sílé oníṣègùn tí mi gbé. Gbogbo tí mo fún mi pàbó ló já sí. Ó já sásán. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pe Mustapha. Mo dúpẹ́ pé mo pè é ní kọ̀rọ̀ ìyàrá pẹ̀lú omi jẹ́ pẹ̀lú ẹkún. Mo ń pè é mo ń gbómi sídi rédíò, mo ń gbòòrò sídi rédíò. Ó kàn di ọjọ́ yẹn. Abẹ́ ọmọ yẹn wú. Mo wá wò pé báwo ni abẹ́ ọmọ yìí ṣe wù yìí, jẹ́ kí n mú òróró yìí. Mo bá pè é, mo ní wọ Ọlọ́run ìpè Mustapha tó bá jẹ́ pé lótìtọ́ àti òdodo ló pe bàbá ẹ̀. Lótìtọ́ ní àti òdodo làwọn èèyàn jẹ́rìí sí títọ́ bí agbára rẹ nínú ayé bàbá ẹ̀. Jẹ́ kẹ́mi náà jẹ́rìí sí agbára rẹ. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bí mo ṣe pé mi ò expect ó dẹ̀ jẹ́ ìdí. Mo wá mú òróró yẹn, mo fi tọ́ mú kan tọ́, mo rà fi rabi tí ó ń dun ọmọ mi. Lórí bí tùkọ̀ pé láti ìgbà yẹn, ọjọ́ tí mo ṣẹ̀ṣẹ̀ rántí wípé mo máa ti gbàgbé wípé ìdìkan máa ń dun ọmọ yìí. Mo bá wò ó pé láti ọjọ́ ìkọ̀ máa wú mọ́, láti ọjọ́ yẹn mo ti yan Ọlọ́run lógo. Ni mo ti ń gbé Ọlọ́run pé Mustapha ni mo ti ń gbé ga. Ọba tí mi ò rí ó dẹ̀ jẹ́ mi. Mo pé mo ti ń pè é, mo tún ti ní ẹ̀rí tí mo tún fẹ́ jẹ́, ṣùgbọ́n ẹ̀rí mi tí mo jẹ́ yìí. Mo dúpẹ́ torí mo ti gbé ká, mo ti náwó. Omijé ti gbà lójú mi pé báwo ni ọmọ yìí bó mo ṣe máa gbé kọ ọmọ kékeré. Kí ni mo ti fẹ́ ṣe, ibo ni mo fẹ́ gbé wọ̀? Ní ilé wẹ́ níta. Inú ilé ni mo ti máa wẹ̀. Jesus. Pé káwọn èèyàn mọ́ bàbá mi, kọ́ mọ́ máa fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́run wa tó ń ṣiṣẹ́ agbára. Mo gbàdúrà ní orúkọ rẹ. Ogun tó ṣẹ́ yìí kò ní gbẹ́rí mọ́ lórúkọ Jésù. Ẹ̀yin aráalé ẹ̀sà mi ní orúkọ Jésù ti Nasareti. Ayé ò ní fọmọ bú yín lórúkọ Jésù. Ogun tó ṣẹ́ kò ní gbẹ́rí mọ́. Gbogbo ẹni bá gbàgbọ́, gbogbo ohun tí ń jẹ́ àléébù lára rẹ lórúkọ Jésù, ó yá kó parẹ́ bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ìwọlẹ̀ rí bọ̀, màá mi sáré wá gba ìgbàlá rẹ o. Mo gbàdúrà lórúkọ Jésù, ìwọ ìránṣẹ́ tó ń wò mí, sàmí àdúrà ẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run ṣe bí ọba ó máa gbé ọ dìde. Ìgbàgbọ́ ni mo dìrọ̀ mọ́, àtẹ̀mí àti ìwọ ìránṣẹ́ tó ń wò mí lórúkọ Jésù kò ní já wa kulẹ̀. Ọlọ́run ìgbédìde o, Ọlọ́run ìgbédìde o, Ọlọ́run ìgbédìde o, ó yẹ kó gbé mi àti wọn sókè. Lórúkọ Jésù kó gbé iṣẹ́ wa sókè. Lórúkọ Jésù kó gbé ayé wa sókè. Lórúkọ Jésù àní jábọ́ ní orúkọ Jésù Kristo agbára wa. Ìgbàgbọ́ ìrètí ìrètí tí kò ní pẹ́. Ìlérí sọ tètè jẹ́ sàyà Ọlọ́run lè ní fẹ́. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o, bàbá gbọ́ tèmi. Óyá ìgbàgbọ́ ìrètí ìlérí tí kò ní pẹ́. Ìlérí sọ tètè jẹ́ sàyà Ọlọ́run lè ní fẹ́. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o, bàbá gbọ́ tèmi. Ó wá pariwo, Olúwo, mo dìrọ̀ mọ́ igi àgbélébù. Olúwo ọmọ jẹ́ ń jábọ̀, jẹ́ kí ìgbàgbọ́ mi ó mímú dúró sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mò, ayérayé o. Mo dìrọ̀ mọ́ igi àgbélébù. Olúwo jẹ́ kí ìgbàgbọ́ mi ó mú mi dúró. Olájọ́ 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 kí ìgbàgbọ́ mi ó mú mi dúró. Olórin kan ló kọwé, ó ní mú mi dúró, mú mi dúró, mú mi dúró lópin. Jésù Olúwa mú mi dúró lópin.
mama ti o ba gbagbo baba ye le mu oduro o le mu emi ati wo duro kikikida ki emi ati wo ki agbagbo o wa pariwo oluwo mo diro mo po re ma je nje boto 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 ya soja dua orko jesu emi mi mo aye aye mo diro mo po re lo mo je nje bo ri gbagbo mi duro ri gbagbo mi duro ri gbagbo mi duro ri gbagbo mi duro Temi ati wo iranse to wo mi loruko Jesu ani jabo amen leyin baba ta npe baba tin je Jesu Kristi loruko Jesu ani jabo leyin to ba le sami meje pelu ifosoke momo baba loruko Jesu on to nbere fun pelu igbagbo loruko Jesu orun ma dan olohun amen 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 loruko Jesu emi awon woli agbara ni Israeli egbo ikede mo wi ni oruko oluwa ti o da aye ati orun gbogbo agbara ti ndi olowo lati oni lo o ni ri mo loruko Jesu amen mo fe ka gbadura iwo gan fenu re soro e pariwo e wi pe oluwa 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 gbogbo ti aye fi si mi lara ko yo aye mi lenu ko ni oruko Jesu oya jade e gbadura oruko Jesu oruko Jesu oruko Jesu e me mi mo o gbadura gbogbo ti aye tebo mi lara oruko Jesu oya jade oya jade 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 gbadura Jesu oluwa wa amen mo jese mejeji mole mo pariwo oluwa o fa ikoro laye mi o ya jade adua o ko jesu o ko jesu o ko jesu he me me mo o ya bu adua o mo fa ikoro la o ya jade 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 I ton se fun mi tawun yan fi mo pe loto mo nse o iyanu be je o se laye mi o ya dua o ko jesu o ko jesu o ko jesu e mi ma o o wa yan ton se laye mi tawun mo pe loto mo nse o o ko jesu o ya se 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 wa dua jesu oluwa wa amen Eba nkore iyanu ti o sele ta mo mejo bi odi ayo ti o sele ti ma fi jo bi aditi ko su ni to pari baba je o tori mi sele ijo laire lo ijo bi aditi e tewo yin bayi loruko oluwa ton daye ati orun e jo sile ko jo oni emi so aso tele sinu aye re ki ohun o to wo olorun a fi yanu be owo amen o ya gba yanu re gba yanu gba yanu gba yanu gba yanu oya gba oya gba oya gba oya gba oya gba gba dura yesu oluwa wa amen agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je olorun to po ni pa ti agbara emi awon woli mo gbadura ni oruko re gbogbo en to ba ngbo mi to ba gbagbo aye re ma fo amen aye re ma fo amen owo iyanu Jesu Christi fun ara re o ma kan oruko Jesu amen wa ne testimony amen Jesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen olorun ma be owo amen iyanu a de sele amen la awon I program wa ni apete bakan na ni ologun eru mo so fun wa pe to ba tin bo iwo okunrin omi to gbe dani wa daruko e sinu omi yen nigba mesan obirin daruko e nigba meje e gbe pade mi ni ni apete laaro yi leyin na ologun eru lagun mejila ka pade be ka jo gbadura loruko Jesu wa ri anugba amen o de ma dara fun o amen awa ta mura Jerusalem e je amura kia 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 meeting ti o ma waye ni ilu Ibadan ma fun yin ni date a pade gbogbo bi to ba wa ka jo pade
anilo ati se miti ko to di pe a ma gbera loruko Jesu iyanu ma se loruko Jesu amen a Jerusalem dara koko ti an so nipa e koko ye si wa nbe ti Jesu to ti to fi so mi di o tin wine ajo ma debe to ba debe wo mo debe wo ra wine ye iwo na ma mu ninu wine ye o ni agbara wa anfani po ni Jerusalem awon to ba fe collector ebe lo si winning war wo ma gba won sowo be ni nla ma ko debe awon bi ti o ni agbara e gbo mi dada gbogbo isoro to ba ni bi won ba gbagbo isoro yen ko pare loruko Jesu amen a fe lo gbadura ni ojo ti mo gba ororo si ori ti awon angeli meje so kale ti won da ororo si mi ni ori ojo yen gangan ni mo fe ka wa ni Jerusalem ta jo gbadura mo fe fi majemu ipe ojo yen mo fe fi gbadura majemu ati agba tu so kale mo fe fi gbadura o gbodo ri yi pada aye re gbodo fo loruko Jesu wa ri adugba amen olorun ma be owo o de ma dara fun o wa de se bi oba awon ta wa ni Port Harcourt mo ma fun wa ni ibi ta o ti pade ma so address yen loruko Jesu aye ra fo amen o de ma dara fun o wa de se bi oba ire ati anu ato leyin be ni yori Jesu oluwa wa amen ko no ba sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message to the lane 080-820-8888 loruko Jesu wa se bi oba amen loruko Jesu mo ni wa se bi oba amen tolo ba fi si olokan lati se oko fun ise ranse yi fe se da mewa o fe san ore abo wa lara awon ti o da majemu fi pillar yen number to ma se sile yi 3032670285 Mustafa Solomon Muslim Babujade ni Fourth Bank loruko Jesu bi o tin furugbe re loruko Jesu ase Olorun o ma gbe aye soke amen gbogbo to se ni waju Olorun Olorun ri o ni kokko ni gbangba o ma so fun loruko Jesu amen wa kore ayo amen Olorun a be owo aye ra fo o de ma dara fo ileri ase fo ogo re ma jade be ni yori wa de se bi oba Jesu oluwa wa amen now olojo bi one ati eyin te se wedding anniversary mo gbadura fo yin loruko Oluwa ton daye atoro aye yin ma fo amen gbogbo te nipa towo yin o ti te lone loruko Jesu oro fi le yin lowo amen ogo ya jade o de ti ri be ko le yi pada Jesu Oluwa wa amen now mo fe bless apere igbagbo yen mo fe bless e sugba akoko ni fun awon ni birthday oya happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you mo ya apere igbagbo yen si mimo agbara to be ninu eje Jesu o ya ko wonu e amen gbogbo to ba lo apere igbagbo yen fun ibaje aisan ni o ko to ba lo fun nipa igbagbo loruko Jesu wa ri iyadu amen ti le sobu re ba je okuta lo wa nbe to ba je iwo gangan na ti fi okuta si lara to ba lo ororo ati omi yen to ba lo apere igbagbo yen loruko Jesu iyanu ba sele o ya gba iyanu gba iyanu gba iyanu oya da oya da oya da bayanure ire to reti o ma te olowo olowo gba fun o o ma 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 gba fun o aye ra fo o ma dara fun o Jesu Oluwa wa amen egbo ikede yi egbo ikede yi loruko Jesu wa ri anugba amen ni ojo Wednesday ti se ijeta Oluwa palase mo de kede ni ojo Sunday isami ororo pataki yo waye e mo gbagbe pe next week gangan ni anointing service mo Oluwa palase ise wa wa nbe to ba sese to ba jokunrin lo baba eni ko ba igerun e gerun to dara be ni to ba je obirin lo sile onidiri e se irun to dara babo je ka da ororo si olori irun ogo o fe hu lori e
ja jo pade ni ojo sunday e lo sele kia kia loni si ola ni sunday ka jo pade laaro bo mi dada bi oluwa ti be ti emi e wa ni waju oluwa eni ti emi duro by fire by force won ma ki oko rire amen awata wa ni Port Harcourt bo lati ma pade ni aro sunday ni ago mejo laaro la o pade be ibo leti ma pade ni state primary school ye room ronu ni woji ibe la o ti pade obi apoloko government e mo gbagbe pe no feed ye lati se crusade ni ojo si tori e meeting ti o fe waye ni ojo na be si ni ororo ye e ma gba ni ojo sunday laaro e ma mura sile mo kede loruko oluwa gbogbo en to ngbo mi loni aye ra fo o wari anuba o ma dara fun o yesu oluwa wa amen ko jise ni ka so fun pe emi gangan eri kan Jesus, I don't see Shagara. Let the weapons to SMO Mustafa JP Baba Shemioba. Over to say Yanu, it to Sile Igrega. On a bayo no say, let you. You want to know what did it is Shagara on your Sunday? Then we see your logo. I go make go who has smoked an abo. Why would you all send to a way? On the Wednesday, make my dear to a manja when you are. I've got a lot to Shemioba. I go make so who has the Mijilani. Of my way, you see that it's different for me and Shetty Baleo. What did that? I'm going to go to the hospital.